Eba Olodumare o adupe lowo gbogbo eyin followers mi patapata ni tile toko idamo aye oni je ti yun gbogbo eyin followers mi eyin subscriber mi ni YouTube eyin followers mi ni TikTok eyin followers mi ni Instagram gbogbo eyin ten je followers mi ten feel share mi ten comment ten like ten share eni figba kankan wowo ti idamu aye o ni figba kankan je ti yin e wa ni figba kankan de ni ana o tin ri na ko ri na mo ko ni je ti yin o tin ri lo ko ri lo mo ko ni je ti yin o ti de yan pataki laarin awujo ko wa de yan pataki mo ko ni je ti yin abuko ni kan yin laarin egbe o abuko ni kan yin laarin ore abuko ni kan yin kaakiri gbogbo taye tin fe yin eyin le mo wa gba yo gbogbo bi te ba ti de mo gba yi nitori pe adugba aja adugba yi bayi ntara e mo gba yi ni gege bi ise mi ose bonanza mo tun gbede yi mo wo pe ba se npo si lo ye ko se yi na ma po si igba ta wo 760 as a 60 piece 50 pieces igba ta wo 70,000 as a 70 pieces aji tun wo 80,000 majumo yi awa wo wi pe ose 80 latun ta fawo eyan mi gbogbo en te ba bere fun laaro yi igba je ba fi to 30 minutes 1 hour aba yin send there eko ni ibadan ni oyo ni osun ni kogi ni gbogbo anywhere in Nigeria te ba ti bere fun se aba yin send there leni to ba de je pa broad na le ti bere e aba yin send there leni o se yi awon to ti lo lo le royin e se ri ti en ba royin kan won ni royin o ta moju ba afe ni to ba se kini afe ni to ba lo awon to ti lo ose yi elomi n fe elomi pe mi oni baba ose yi jowo e lo mo ni be ni mo la fi se appreciation fa won eyan mi ni tori bi pe laarin bi osu marun going to 5 months kenyo si se program o si mo ni 80,000 followers nibi ti nigeria de bi ogo a se mo pe nkan high a se an wo awon wo se wa se wa wo 1 million o tun ti o ti wo 1 million sumo o ye ka mo se appreciation fe yin wa na o se appreciation o se bonanza 80 pieces mo se mo ko kele yi kale ni pe ka fi se sample fun yin te ba bere nisin aba yin send there nisin bayi 20,000 ni won yin na sugbon to ba lo ose yi ninu epe ninu adua o ma fi kan ranse si mi tan ba ni ose to jowo e lo ohun ni won di olohun o joro wo na wo bere fun ose bonanza yi o sun won lala ti oda wo bere fun ose bonanza yi ona re ti e ti wa di eyan ati rowo je nle bere fun ose bonanza yi ose yi jowo e lo baba kan ra ose yi ni laipe yi nigba ta wa ni 50,000 lora nigba ta o nigba ta wa ni 60,000 followers ni baba yan rose baba ni o wa pe mi o to se meji o ni baba fa gbe ro iwo apapo ose o le fi ranse si mi mo ni kilo de sa olohun taye ti gbagbe o ni wa nfi se lehun kaakiri mo laanu olohun ni oda n o ti lowo lowo e koko to gba 100,000 yin na n to ba tun ka ba fi ranse nitori wipe ohun bohun se rin to ohun lo kaakiri gbogbo ile oniṣẹṣe gbogbo ile ologun gbogbo ile afa ohun lo kaakiri sibe aye ohun o lojutu ohun a bẹrẹ si lo se ose 20,000 naira pere ohun a bẹrẹ si pe ohun lo tun pe ohun lo si o ba se ni 100,000 a tun wa wo 70,000 baba ni o seun fagbe ro mo fe won ni nita fun yin 20,000 mo o ni 50,000 nita o olohun ara won na to o e wa ai wa mo eyan bet won ti lo ti won de ti dupe se iwo na wo wa for the first time ni number to pe mi si re
and followers meeting number me 08030456383 08030456383 ojo meji ni mo fi ma n ta ose yi eyin te ba ra te ba sanwo leni a san de leni te ba sanwo lola a san de lola to ba sanwo ni lately lola a gbowo re sugbodo la ka to send e ojo meji pe la fi ma n ta ose yi ojo ta ba se program yen atojo keji ye se program ko so se to wa fo lo fun gbogbo gba ro ose yin to je ki n se akada ose yin ni wi pe opo ti e ti le ro pe elemi ologun o je lara ohun ohun o lo nkan dudu mo mo wa se akada ose yi pe se bi 20,000 ri ri po sowo nu ti o ju to fira be sibu fu girlfriend le lo sugbon se to ra ta e lo bere si da jo bere si ni tuma njo mo ko baba ro re fun na fun girlfriend de mo yo lo tori wi pe obi ibayan kale ti o ba ti sowo lowo eyan to ba ti ni soro de won lo ni ese gbogbo ohun bo eyin ya wa o e ma binu sugbon owo niyan fi saye niyan fi gbadun aye to ba gbogbo se to ba se ti o ba tin lu ose ona de ma si ona ma si ona ma la ona ma si ona ma la iwo ran bere fo se yi ose bonanza yi 20,000 omo na mo ni yo wa ni enikan ogun je la re wa ro wa ro se yi o mo wi pe ogun si nbe nle yoruba just 20,000 kan ri ri wi pe o to 20,000 o to owo to le sonu ni ri ri wi pe to ba te so 20,000 so wa pare ni wo just won ni itowo la ma dun obe ose teyin o lo ti o dupe fọlọrun iwo na beere fun ilu ilorin na mo wa alagbo oba te ba ti de ile epo alhaji prince murita la mm ibro la alagbo oba organizer kan be l'opposite ile epo yin alhaji asani omede ebe ni ile fagunro omo orisa tola apesi sedun agbaye o ma pekepeke ojun papa omo mo daike ni mi o nipinle osun ṣugbọn ilorin ni mo wa gbogbo yin patapata te je followers mi ni foshi lo gba o anfani wa nbe ni youtube page mi o anfani tele mo ri facebook page mi o wa ni youtube page mi eye subscribe sori e watch e awon arun ara iba nda mu re ni kene kan se o ni awon ogun to lo ti se o de ku lowo kan iwo lo sori youtube page mi wa mo wi pe page temi o ju page lo bo se facebook page na awon anfani ti me nbe ko lo nka to ba tun lo si tiktok o ni se gbogbo se ni baba yo so ton ni in ti so a pinch ninu ti mo jogun lo baba mi ka tun wa ni temi na wa kaakiri lawon ogun ti je to confirm awon to tin tele mi to tin lo share mi ta ti sise fun na le testify si bo to man abroad o se bonanza yi ni tested confirm ni iwo kan ra ri wi pe oni afa soro ojoku ololohun se ri akoko ade logun ohun na jeri si awon nkan ranakonu ten o jeri si pe confirm ni ẹni to ba lu ose yi ologun to ba lu yo mo pe ohun tin lo ogun eleyi tun ju ogun lo afa to ba lu yo mo pe ohun tin lo ogun yo mo pe eleyi ogun ogun nbe o sugbo ogun to leleyi se to ri osan la wa akoko isa ba ko lasiko ta wa yi o ologun fi se ri e ni wipe ose yi o confirm ni e bere fun woli to ba lu ose yi o mo pe ohun lo se iwo to ntaja to ba lu wa mo pe o lo se just test it and confirm it wo bere fun wo lowo ba mo pe o se jo se lo ogun dogun lo ododo oro ni e test e confirm e refresh fun 20,000 pere ni gbogbo eyin te je followers e ni mo si o mo kan ni polowo se fun yin laaro yi ni ani time po tori gbawon se ta fe lo sa bro abe se nde laaro yi ba je man se every day ni iṣẹ́ abroad has lost any DHL, can't create all over the world.
wherever you are in the world, any ebere fun ose yi ose anu o ti se asina o ti se awon agbalagba ose akanse ni o ase ti mo jogun lowo baba mi ni bona ba di tona ba le to ba ti bere se lo se yi nkan be si ro nkan be si owo buruko ku lara e ose yi tun wa sise pe baba n wa oko to n wa yawo yo sise fun tori pe bo ba ti ku lara aye ori na ri o lati saanu re I like your share. Number to pay music into my law. 08 13 45 63 83. 08 13 45 63 83. And if ever ferry me, if I can say share me. Anyway, at ever tomorrow, at ever to drop into Lorin. Anyway, at ever to drop into Lorin. For Ganesha, a biokada. I bring your badge, a book or leg, and then call lock on your lead the income of going boss at Boba. Te ba ti wa de bi lepo mm eleli ni ko won ma lo lagbo ba ni lorin for ganisha kan be lo opposite lepo yen gangan alaji asani o mede e be ri le fagbinru omo orisa tola lowo omo moda keke akora ye ni pele osun gbogbo yin te wo mi te like te share e ni madamu e wa ni fowo yin gbo mo sin eyin no yin sai san e ni fowo yin gbe yawo yin sin yawo yin no ni fowo re gbe yin sin ni sin awon mare no ni awon mo yin no ni fowo won gbe yin sin ni sin e no dagba e dogbo e darugbo e fowo pa wo e fori gijo bi e wa ni fosi lu gba o e wa ni mo osi gbogbo ti o se ba wule ko so re de ni mo to abalaisu